Welcome to Leka Eto Speak YouTube channel. Thanks for watching. Please don't forget to subscribe. Lovers all over the world, àmọ̀ tún kú ọ̀rọ̀ ní ojú abẹ́ sísìn yìí. Kọ́ ló ṣàánú àwọn ọkùnrin, kọ́ ló má jẹ́ ká gbé ìgbélégbé, ká má gbé tí ó pa wá, because ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ nínú ayé tá a wà yìí. Àti ẹ̀gbọ́n tó ló ní káyámátá àti àwọn tí wọ́n ń lo lẹ̀kẹ̀, èwo tún ní olójú ara sínsín. Ó yẹ kó ti yé ẹ̀yin àgbàlagbà tá a bá ń sọ pé obìnrin ń sin ojú ara, a gbọ́dọ̀ máa fi gbogbo ẹnu pè, torí pé ọmọ kékeré wà lórí péjì wa. Kọ́lọ́run ó ṣàánú wa, ibo lobìnrin fẹ́ báyé dé báyìí. And then fún ẹ̀yin tí ẹ̀ ń bá wọn sin ojú ara náà, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ọjọ́ iwájú, ẹ bẹ̀rù àtúbọ̀tán, torí gbogbo tá a bá ṣe láyé, bó pẹ́ bóyá a kẹsàn-án bó jẹ́ dáadáa, bó dẹ̀ jẹ́ ìdàkejì náà. Orí péjì arábìnrin kan ni mo ti come across fídíò yẹn ní TikTok. Wọ́n pe arábìnrin yẹn ní ó gbẹnu tán. So kọ́lọ́run ó ṣàánú wa, ó tú oríṣiríṣi àṣírí lọ́pọ̀lọpọ̀ nípa bí àwọn obìnrin gan ṣe ń sin ojú ara tán, ṣe ń sin ojú abẹ́, which means kò sí gbogbo ẹ̀ ló ní repercussion. Gbogbo ọkùnrin ọlọ́kùnrin tẹ́ ti bà ayé wọn jẹ́, tẹ́ ti fi abẹ́, tẹ́ ti fi gba ọ̀pọ̀lọpọ̀ property, tẹ́ sọ ẹlòmíì di aláìní, tẹ́ sọ family àwọn míì di ẹni tí ó jẹ́ wípé ẹkún àárọ̀ ẹkún alẹ́ ni wọ́n fi ojoojúmọ́ sùn, nígbà tí ẹ fi abẹ́ tẹ́ fi gba gbogbo nǹkan ní wọn. Fún àwọn ọkùnrin náà, olójú kòkòrò olójú kò mú ò lọ, ẹ̀sìn jẹ́jẹ́ ilẹ̀ ń yọ̀yàn. Àwọn ọmọbìnrin ìsìn wọn láàánú lójúmọ́, bí wọ́n ó ṣe gba tọwọ́ yín, bí wọ́n ò ṣe ní jẹ́ ká lákòjọ ìní eré nǹkan tí wọ́n ń sá. Kí Ọlọ́run ṣàánú èèyàn, kí Ọlọ́run má jẹ́ kí èèyàn bá olórí burúkú rìn, kí wọ́n má dẹ̀ bá olórí burúkú dòwò pọ̀. Eléyìí ni a tún ní ká mú wá kó jẹ́ ìsítí fún àwọn ọkùnrin tí wọ́n wà lórí péjì wa, kó dẹ̀ tún jẹ́ ìsítí fáwọn obìnrin náà tí wọ́n ti ṣerú, tí wọ́n ti wúrú wà báyìí. And then àwọn tí wọ́n tún ṣe ń gbà lérò, torí ọ̀rẹ́ ńgbà míì náà máa ti àwọn míì. So kọ́lọ́run ó ṣàánú wa. I like the video, I comment, I share, I subscribe. I really appreciate the support in this over. So we love you all. Thanks for watching.